lọ́jọ́ tòní ọba lánàá ọba lónìí ọba tó ti ń bẹ kóhun gbogbo tó máa bẹ òun náà ni ó sì ti máa wà nígbà tó ń kó wọn tún ní í sí mọ́ adúpẹ́ pé òkun wọn ni ọjọ́ òun rè bí àná níwòye ọdún tó kọjá là ń ṣe June 12 kan tàbí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó àbẹ́ ẹ̀rí nǹkan ẹ̀rí ohun tọ́lọ́wọ́n bá mi ẹ̀rí bí ó bá dé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà sì wà lára àwọn ààrẹ tó jẹ́ pé wọ́n ti celebrate June 12 rí lórílẹ̀‐èdè Nàìjíríà ìyóò túmọ̀ sí pé òun náà ṣètọ́dún tó kọjá àdúpẹ́ pé òkú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń wò pé nígbà tá a bá ti fi ṣe ti ọdún yìí nǹkan ó ti yàtọ̀ sí dáadáa pé kódà a ti máa jẹ ọ̀pọ̀ gbogbo owó ti máa yọ̀tọ̀ mi inú owó ti máa dùn kálukú ó ti máa ṣe nǹkan tó wù pé orílẹ̀-èdè Nàìjíríà ti dá kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó wà lókè òkun láti ń lérò pé wọn ó ti padà wálé ṣùgbọ́n tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa àsáti ẹ̀rí tọdún yìí ẹ̀mẹ́rẹ̀mí àbí wọ́n ní ìgbà tó mo bá rẹ léèwé tó yẹ kó kọjú mọ́ṣẹ́ tó yẹ kó kọjú mọ́ ẹ̀kọ́ tó lọ lé ẹ̀kọ́ lọ́kọ́ ṣùgbọ́n tó yẹ pé nǹkan míì ló ṣe bó bá tún dé padà táwọn kálukú ń gba sàbùké tí ò wá rí nǹkan kan gbà bọ̀ kí ni ó sọ fáwọn òbí dúpẹ́ ẹ̀mí pẹ́mi tún rẹ̀mí bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìṣèjọba tó wà lóde yìí ṣe rí o àtọ̀nímọ̀ ní òtó àtọ̀nàmọ́nà múrí kíní kan nínú ìṣèjọba tó ń lọ lọ́wọ́ yìí pé kódà orí bákanbákan wọn torí èmi ń wò ó pé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu òun ló yẹ kó dáa jù lórílẹ̀‐èdè yìí pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń sọ pé ẹ wo iwájú ẹ wo ẹ̀yìn ẹ wọ̀ tún ẹ wò sí tá a bá wà wọn tó ti jà fún ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà bákan méjì Bọ́lá Ahmed Tinubu ti tẹ̀lé wọn lẹ́yìn rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ Sani Abacha Bọ́lá Ahmed Tinubu ó wà lára àwọn èèyàn tẹ́lẹ̀ pé ẹ bá wo Sani Abacha ẹ rí lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ olóyè MKO Abiola náà tó dolóògbé ẹ rí Sani Tinubu lẹ́yìn rẹ̀ ìgbà tó fẹ́ ṣe ìpolongo ìbò ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé pẹ̀lú ìrírí tí gbogbo wa mọ̀ pé Tinubu ti rí orílẹ̀-èdè Nàìjíríà rọrùn fún Tinubu láti túnṣe òun nìkan la rí gẹ́gẹ́ bí mẹ̀sáyà ṣùgbọ́n agbàgbé Ọlọ́run Olódùmarè agbàgbé ọba tó ju gbogbo àwọn ọba lọ agbàgbé ọba tó jẹ́ pé òun nìkan ló dálé ayé àtọ̀run òun nìkan náà ló sì tóbi tó jẹ́ pé ó lè ṣe ohun tó wù ú nígbà tó wù ú tí ò sí baba ńlá babẹni tó lè bí léèrè àwa fi Ọlọ́run lẹ̀ a fi gbàgbọ́ wa sínú ẹnìkan èyí ò ló jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run ọba mi lágbára ọba adákẹ́dájọ́ ni o lásìkò ìṣèjọba APC láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé wọn lórílẹ̀‐èdè yìí ẹ mọ̀ pé ńgbà míì nínú Bíbélì wọ́n ní àwọn ọmọ Ísírẹ́lì jẹ́ ẹ̀yà kan àti ìran kan tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí púpọ̀ púpọ̀ ṣùgbọ́n ńgbà tó bá tó àkókò tó yẹ kí wọ́n ṣẹ̀sọ́ Ọlọ́run tó lọ́run fẹ́ fìyà jẹ wọ́n a máa lo àwọn ọ̀tá wọn láti fìyà jẹ wọ́n ṣùgbọ́n báwọn ọ̀tá ìbá fìyà jẹ wọ́n tán wọ́n sì padà jọpọ̀ wọ́n sì jọrọ̀ ṣùgbọ́n àwọn ọ̀tá tó bá fìyà jẹ wọ́n ìparun ni máa ń kẹ́yìn wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí àwọn tọ́lọ́run sì nífẹ̀ẹ́ sí ní orílẹ̀‐èdè yìí tó ń sin Ọlọ́run tọkàntọkàn tinútinú èmi nígbàgbọ́ kí wọ́n pọ̀ dáadáa ṣùgbọ́n ẹni tó bá wò tó gbèrò tó gbòmìjẹ lójú àwọn ọmọ Nàìjíríà tó fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà tí ìṣèjọba rẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà lára ìnira tí ó gbẹ̀yìn irú onítọ̀hún yóò mọ̀ sàn kó ń tọ̀ mọ́ wálé ayé o torí tí ò bá wálé ayé yóò sàn ju pé kó wálé ayé kó wá máa kojú àdúrò ìnira tí ó gbẹ̀yìn rẹ̀ lọ ìkún jọ̀gẹ̀dẹ̀ ìkún rẹ̀dí ikú òmọ̀kùnrin tí ń dùn òun ní pa ni June 12 tí Abiola Mọ̀ṣúrì Kásìmá wò ó tó torí ẹ̀ jáde láyé gbogbo ìyà tó jẹ tó jẹ́ pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó dórí àlééfà wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ ó bá gbà àwọn ẹ̀bà ní ọmọ ṣojú àánú bó bá jẹun yé tán a máa ṣe kọ́ńdúkọ́ńdú sólówó rẹ̀ àbí ìgbà Tinubu fẹ́ ẹgbẹ́ kìíní fún wa ẹjẹ́ àgbà àwa la ní àwa la ṣe gbá àwa ló kàn èmi ló kàn ìgbà sàwọ kòkó bàbá ṣe bàbá àsásùn Tinubu débẹ̀ tán ẹ̀yìn náà rí ibi tí Tinubu jẹ tó yí wá sí oyè ọwọ́ wa kòtò kòtò wọn ṣe kòtò kékeré bọ́rọ̀ pt kòtò giriwo inú ẹ̀ ló yí gbogbo wa dà sí o ó wá dúró sókè kòtò wa ń fi wá rẹ́rìn ẹ máa bọ̀ lókè rẹ̀ bá tó bẹ̀ Ọlọ́run ọba mi ó ṣàánú fún wa ẹ wo Ọpẹ́yẹmí Oyinwọlá lórúkọ tèmi lọ́jọ́ tòní ó jẹ́ ọjọ́ kan tó yẹ kí ó yẹ gbogbo ọmọ Nàìjíríà máa dùn ṣùgbọ́n tá a bá wò wájú wẹ̀yìn wọ̀túnwòsì a rí i pé èmi ò rí ohun kankan tó yẹ ká máa yọ̀ sí lórílẹ̀‐èdè yìí
ọlọ́run ọba mi kẹwàá pọ̀ lórílẹ̀‐èdè nàìjíríà, ọlọ́run ọba mi fi àwọn ohun àlùmọ́ọ́nì ta wá lọ́rẹ, alówó anílẹ̀ tó dáa láti ṣiṣẹ́ ọ̀gbìn, a ní òjò ń rọ̀ lásìkò rẹ̀, òòrùn ń rọ̀ lásìkò rẹ̀, ọyẹ́ ń ṣe fẹ́rẹ́fẹ́ lásìkò tiẹ̀, àsìkò tó yẹ kí iṣu ó jáde ń jáde, àsìkò tó yẹ kí àgbàdo yọmọ ń yọmọ o. ṣùgbọ́n orílẹ̀-èdè nàìjíríà pẹ̀lú ìwà tó jẹ́ ìwà àjẹbánu àti ìwà ìmọ̀tara ẹni nìkan tó gbilẹ̀, ẹgbẹ́ òṣèlú APC wọ́n sì wá láti nowhere, wọ́n sì wá bayé orílẹ̀-èdè nàìjíríà jẹ́. bẹ́ẹ̀ kúkú ṣe dáadáa wí, bẹ́ẹ̀ ṣe dáadáa wí, ẹ máa dúró àìjẹ àwọn aláìṣẹ̀ tó jẹ́ pé ó ń ké lórí orílẹ̀-èdè yìí nítorí títí yín tẹ́ ti ṣe. èmi ò rí agbọn kankan ní ìṣèjọba orílẹ̀-èdè nàìjíríà láyé ẹgbẹ́ òṣèlú APC yìí tí ó wà corrupted o, tí ò corrupt, èmi ò tí ì rí. láyé Goodluck Jonathan ló pàṣẹ pé ọlọ́pàá ò gbọ́dọ̀ dúró sórí títì dára àlú láàmú kọ́mọ ọdún sẹ́gbẹ̀ẹ́ títì. ó ní kì í ṣe iṣẹ́ wọn láti béèrè ìwé mọ́tò. APC débẹ̀ ó bẹ̀rẹ̀ sí lu ọlọ́pàá takò aráàlú. ẹ ṣe èyí tó wù yín, SARS ń pààyàn bí ẹ ń pẹran kó tó di pé ọlọ́run bá gbá wọn dá wọn dúró, ẹ sì máa dúró ẹ̀mí tó ṣòfò torí ọ̀rọ̀ àwọn SARS. àwa ń ṣe ayẹyẹ ọdún June 12 lórílẹ̀‐èdè nàìjíríà. ìjẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìbéèrè ọ̀kan fẹ́ bí yín, ṣé ẹ lè dárìn láàrin ìlú kẹ́kàn tí ẹ wọ̀lú Èkó kẹrin fún ìṣẹ́jú mẹ́wàá kẹmọ́ lẹ́ṣọ̀ aláàbò lẹ́yìn? ṣé ẹ tó bẹ́ẹ̀? ṣé ẹ tó bẹ́ẹ̀? ẹ lè dárìn pẹ̀tọ́ èmi rèé o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu Jagaban bọ́n ṣe ń pè yín, kẹwàá dárìn kẹṣọ̀ aláàbò mọ́ tẹ̀lé yín, ṣé ẹ tó bẹ́ẹ̀? èmi sì lè fògbọ́n ẹ̀gbá rí bọ́n bá pe Goodluck Jonathan kó wá rìn ní gbogbo orílẹ̀-èdè yìí, kò síbi tí ó rìn àwọn èèyàn á tún máa fún lómi fún lóúnjẹ ni. Muhammadu Buhari àtìgbà tóun náà ti kó lórí àlééfà ṣó lè jáde pé tó mò ń lọ bí ayẹyẹ báyìí o, ààrẹ Muhammadu Buhari ti dé o, kínní kan kínú àwọn èèyàn dùn sí i. àwárùpa àti jẹ̀yà láyé Muhammadu Buhari àmọ́pá à ń ṣe practice ilẹ̀ ni, ojúlówó ìyà gan ṣe ń bọ̀, òun ló ti wá dé báyìí. ṣùgbọ́n wá dùn mí pé ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ìran tó jẹ́ pé àti wọn ò fẹ́ wà ń lù náà tẹ́lẹ̀, ẹ̀yà Haúsá ò fẹ́ kàdépò, àwọn sì ń ṣe kó tó di pé òṣèlú APC tó jẹ́ pé ọmọ Yorùbá ló ṣe agbátẹrù ìdásílẹ̀ rẹ̀ lẹ̀ kó tó di pé wọ́n dà á lẹ̀ kí gbogbo nǹkan tó dàrú. ṣé ẹ ti rárá àdí tí wọ́n fi wọn ò fẹ́ kí ìran Yorùbá débẹ̀? báwúsá bá dé ọ́fíìsì Haúsá ẹgbẹ́ ránkà dédè lásán ó ti gbaṣẹ́. bẹ́ẹ̀ ẹ̀rọ ọmọ Yorùbá tó fi gbogbo orí wa là tán tẹ́ ẹ sọ pé káàárọ̀ sàtò dọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, who are you? What are you looking for? What are you saying? àwọn èèbọ̀ ẹlẹ́gẹ̀ẹ́ àwọn ni ó mọ̀ ọ̀fọ̀ sí yín torí pé ẹjọ́ ọmọ Yorùbá kò ní ràn yín lọ́wọ́ o, ìyẹn ọmọ Yorùbá sí Yorùbá nù tó bá ìjà Haúsá wọ́n ràn àwọn lọ́wọ́ torí pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn. ẹ̀yin náà ẹ wo bọ́dà orílẹ̀-èdè yìí, wọ́n ṣí bọ́dà ilẹ̀ Haúsá lẹ̀, wọ́n gba Haúsá wà ń bẹ̀ wọ́n ṣí lẹ̀, wọ́n wọ Nìjẹ́ ìjáde bó ṣe eléyìí tó wà ń lẹ̀ Yorùbá ṣé wọ́n sì ti wà lẹ̀ ṣàtó bẹ̀ ṣáàṣì tí ọrọ̀ ajé kankan ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa. ọmọ Yorùbá débà àti lérò pé tó bá débẹ̀ nǹkan ó ṣẹ̀nure fún wa, sígbà náà kọ́ ni nǹkan burú sí i. gbogbo àwọn ọ̀rọ̀ tí Tinubu ń sọ lórílẹ̀‐èdè yìí pé orílẹ̀‐èdè wa lórí ọ̀rọ̀ ẹkọ́nọ́mì wa oníkò dúró re, ó nílò àtúntò tẹ́ ẹ fẹ́ tún tòun. ẹ ń ṣe owó òlú lófò, ẹ ra òbítíbitì owó ọkọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ fáwọn sẹ́nẹ́tọ̀, ẹ mọ̀ pé ẹkọ́nọ́mì wa ò dáa. tó bá ṣe é ṣe gan-an ni ká nípẹ́ yìí dáa, ṣé báwọn èyí tó wà ń lẹ̀ kẹ́ tàdí ẹ̀kú nú ẹ̀ kẹ́ fowó ṣe nǹkan re, ẹ̀tún wọn lọ ń rà ní owó tó yẹ pé owó ẹyọ kan nínú àwọn mọ́tò yìí àmọ́ṣẹ́ tó lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. ẹ̀yin náà máa dúró iye tẹ́ ẹ rà, bẹ́ẹ̀ ṣe rà fáwọn sẹ́nẹ́tọ̀ lè rà fáwọn onídàájọ́. àwọn tó ṣe é ṣe kí wọ́n gbìmọ̀ pọ̀ kí wọ́n dìbò láti yọ ààrẹ kúrò ẹ̀kọ́ fi àbí. àwa náà ń ṣe àyájọ́ June 12, kí ló wá ti àbí June 12 gan fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò mọ̀, pàápàá jùlọ àwọn ọmọ wa ti ayé òde òní. ohun tó ṣokùnfà June 12 ní ètò ìdìbò tó wáyé ní inú oṣù kẹfà ọjọ́ 12 ọdún 1993, níbi tó jẹ́ pé ètò ìdìbò tó jẹ́ pé òun ni
ó jẹ́ the most free and fair election ní orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní ẹja ń bá kàn nú tó lọ bó ṣe yẹ kó lọ tó lọ pẹ̀lú ìrọ̀rùn tó sì jẹ́ pé òótọ́ ọ̀nù ni wọ́n fi ṣe é. ó wá ṣe láàánú pé wọn ò gbéjọba lẹ̀ fẹ́ni tó yẹ kí wọ́n gbélẹ̀ fún. à ń wò ó Ibrahim Babangida òun ló wà lórí oyè ńgbà náà kí ló dé tí ò fi gbélẹ̀ fún ìran Yorùbá. ó ṣàlàyé nínú àwọn àlàyé tó ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ló jẹ́ kó dimọ̀ ìgbé àwọn àgbààgbà tó jẹ́ àgbààgbà tó mọ̀ di ẹ̀ta lóríta mẹ́ta ní orílẹ̀-èdè yìí pàápàá jùlọ àwọn emir nílẹ̀ Haúsá lọ́hùn-ún àti àwọn tó jẹ́ àwòrò ṣàṣà tí ìṣọmọ Yorùbá àtàwọn agbẹ̀yìn gbẹbọjẹ́ Yorùbá míì ni ò jẹ́ kí kíní yóò ṣe é ṣe. ìgbà tó wá di ìdìbò wá dọ́wọ́ ọmọ Yorùbá kí ló yẹ ká ṣe kó tó di pé wọ́n ṣe ètò ìdìbò yìí Abíọ́lá àti Babangida ọ̀rẹ́ mi ni wọ́n. Abíọ́lá lòun lọ bá Babangida pé tó bóò ni ọ̀rẹ́ mi ṣé tá a bá dìbò yìí ẹ̀yin ológun ṣe é gbéjọba kódà nǹkan tó nǹkan ń gbèrò ní ẹ dìbò kí olóṣèlú gbàjọba. àṣé gbígbà wọ́n ti ní sí fírì wọn yọ sọ́ọ̀kì ni. ẹ jẹ́ àkọ́gbọ́rọ̀ látẹnu Abíọ́lá fúnra ẹ̀ náà kí ni olóògbé MKO Abíọ́lá tá à ń torí ẹ̀ ṣe ayẹyẹ ọdún June 12 kí ni nǹkan tó sọ kó tó di pàwọ́ gbọ́ ọ̀rọ̀ látẹnu Babangida náà fún rẹ̀ amójú ẹ̀rọ nìjà gbọ́rọ̀ lẹ́nu MKO Abíọ́lá tó ti dolóògbé lórí ọ̀rọ̀ June 12 náà kó tó di pàmò tẹ̀wájú báńgbé òkè náà mò ń bọ̀ wọn tí ì dé. Our postponements and cancellations too. The country knows how busy and how otherwise occupied I've been all my life. Knowing fully well the misfortune of other distinguished Nigerians in the recent past, I made the wildest possible consultation and sought assurances that I would not be chasing shadows. These assurances were given. In some cases from the highest level of government, I consulted the president himself, and he gave the assurance himself that this time around he was serious. I was therefore convinced that the commitment to civilian rule come August 27, 1993 was firm, settled, and irrevocable. I could not imagine that the purported transgressions of the judiciary could possibly today. Nigerian polls crab as democracy is put on hold. Nigerian general voice vote blocking civilian rule. I will give you copies of all this. The International Observer Group says so. NEC itself says so. They know it and they said it. In his affidavit to the Court of Appeal in Kaduna, NEC said the results were already unknown. I won. ẹ káàbọ̀ padà sẹ́yìn náà gbọ́ àdúrò ọ̀rọ̀ lẹ́nu ẹni tá à ń torí ẹ̀ ṣe June 12 gẹ́gẹ́ bí ọjọ́ òṣèlú àwa ara wa ṣe mọ̀ pé ọjọ́ ìdìbò June 12 la máa ń ṣe lẹ́lẹ̀ kó tó di pé ọmọ Haúsá ìyẹn àbọ̀mọ̀ Fúlàní láti pé Muhammadu Buhari tó ní ká kéde June 12 gẹ́gẹ́ bí ọjọ́ òṣèlú àwa ara wa torí pé ọjọ́ náà ni wọ́n ṣe ètò ìdìbò tí ò ní ẹja ń bá kàn nú tó sì jẹ́ pé ẹni tó jáwé olúborí wọ́n kọ̀ láti gbé ìjọba fún ìyẹn olóògbé MKO Abíọ́lá òun náà lè ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ hùn ẹ̀ta ló wà lórí àlééfà ńgbà náà òun náà ni General Ibrahim Babangida òun ló wà ń bẹ̀ Babangida jẹ́ kó di mọ̀ ìpá àwọn àgbààgbà yóò jẹ́ kóun gbóyè fún pé tóun bá gbé oyè yìí lẹ̀ ipò yìí lẹ̀ fún ìran Yorùbá ńgbà náà torí àwọn Haúsá ní rárá o ìran Yorùbá ò gbọdọ̀ débẹ̀ wọ́n bà nǹkan jẹ́ ẹwà rẹ̀ tó sọ láti gbà wọn pé tó bá gbé fún wọn àbóhùn kéde pé Abíọ́lá ló wọlé wọn pa òun wọn sì pa Abíọ́lá náà àti pé Sani Abacha tó jẹ́ ẹni tó ti ṣèwọ́n lóore rí ó wà lára àwọn èèyàn tí ò fẹ́ kíkí ní ìdánwò ọ̀ràn Yorùbá òun ló lọ lo àwọn emir láti bóun sọ̀rọ̀ òun sì mọ̀ pé Sani Abacha ó smart ju nǹkan tẹ́ rò kó smart lọ ó lè má lọ́pọlọ òwe ó lè má gbé èbó dáadáa ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ pé káyára pààyàn káyára dìtẹ̀gbàjọba kábà ìdìtẹ̀gbàjọba jẹ́ ọwọ́ Sani Abacha òun lẹ́ẹ̀tì bá ò pé ọkùnrin àkọ́kọ́ ni ọkùnrin takuntakun tí ń bẹ lóde ìrànjẹ ni lórí ọ̀rọ̀ ilé yìí yíyún lọ bá òun àwògede ń gbé lẹ́yìn ọ̀rẹ́ yìí lọ́pọ̀lọpọ̀ èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ awuyewuye lọ́tún lọ́sì ibi tí wọ́n ti ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan àwọn kan ní owó Samuel Doe tó jẹ́ ọ̀rẹ́ ti Babangida tó wà lọ́wọ́ ẹ̀ tó eléyìí tó kó fún Abíọ́lá kọ̀ tí ò kó lẹ̀ òun ló fà á tí Babangida ò ṣe gbé ìjọba lẹ̀ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló jáde
ṣùgbọ́n lára àwọn àlàyé tí Babangida gan fúnra ẹ̀ wá ṣe fún àwọn oníròyìn bẹ́ẹ̀ jẹ́ kó di mímọ̀ pé òun gbé ìgbésẹ̀ yìí láti rí i pé òun fi gba orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ kúrò lọ́wọ́ ogun ni ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè má mọ̀ torí àwọn kan bẹ̀ tó ń pè ń kàbá wọn ò fẹ́ hàn lù òun dání bóòlù ṣe fẹ́ ṣe ta ni ó gbé onídìínú tó wọn ò sì gbéjọba lẹ̀ ẹ jẹ́ àgbọ̀rọ̀ látẹnu Babangida gan fúnra ẹ̀ kágbọ́n nǹkan tó sọ lórí ọ̀rọ̀ ìṣèjọba yìí kí ni nǹkan tó wí kí ni ipa tí òun kó lórí ọ̀rọ̀ June 12 àti pé kí ló dé tí wọ́n fi gbéjọba lẹ̀ amójú ẹ̀rọ mi yà àgbọ̀rọ̀ lẹ́nu Babangida náà wọ́n ń bọ̀ wọ́n ti dé. Is June 12th. Yeah. June 12th was considered one of the fairest elections we've ever had in this country. And at the time, you were the head of state, and June 12th was not. Why? I have always said, I looked at June 12 in two ways. The first one, at least for once, Nigerians accepted that it was the freest, the best organized election, free, fair, and so on, all everything. I think what is missing is, unfortunately, we cancelled that election. You said unfortunately. Yeah. That's the first time I'm using that word. I picked it up, unfortunately. Okay. Unfortunately, the elections were not recognized or were announced as the media would like me to say. Now, we were in government at that time, and we knew the possible consequences of handing over that government to a democracy, to a democratic government. Now, get me right, I didn't say to the person. To the person. The process. The process. And we had, when the process was going on, we did swear that ours was going to be the last military coup that we were going to handle. So we wanted to make sure we handed power to a democratically elected government. To be honest, the situation was not ripe to hand over at that time. Forget about the wrong things that the political parties have. No, that is not the issue. What was the issue? The issue was the security of the nation. And we considered that we would have failed after handing over power. 6 months is kicked out. What was the security threat? Security threat is that at that time there was all this fear. I went through a coup d'etat. I survived a coup d'etat. We did not want it to happen. So there was likely to be another coup. Right. And it would have been a bit bloody. But then, not many people want to believe what we said. But we knew what was. Could I ask who the plotters were? Do you know who they were? The plotters were the usual coup plotters. You know, they could have allowed me to go away, and then regroup and stage a coup. When you say the usual, the usual, I don't know. The usual coup plotters. Oh, okay. They are the military now. This thing happens. There is always a man who will come out and complain to say this is wrong. We can't have it. And such a man will always try to convince you, to convince everybody who is here that this is wrong. This is how you build it.
So that was it. So they just let him go through the process and then... Just blessed by time. We, again, I am aware I'm going to be in trouble with the outside one. The outside. We knew in 1983, that when you had an election and Shagari was voted in as in his second term as a democratically elected president, we could have toppled that government in 1982 before the elections. But then we said no, the people might go against us. We knew damn well that they are not, or they were not going to conduct that election truly and fairly. And therefore, you see, to stage a coup, there is one basic element that everybody looks for: frustration in the society. Frustration in the society. Right. So by 1983, when you voted. Ẹ káàbọ̀ padà sẹ́yìn náà fi ti ara yín gbọ́ ìdí tí Babangida ti fi lóhùn ògbéjọba alẹ̀ yíhùn fún MKO Abiola ńgbà náà. Ẹ rí i pé ọ̀rọ̀ ọ̀nà tí wọn ò gbà nífẹ̀ẹ́ ìran Yorùbá pọ̀, òun ló ń jẹ́ kó dùn mí déegun pé kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ìran Yorùbá wá jàjàrà onírè ọ̀fẹ́ àti àǹfààní àti débẹ̀. Ó yẹ kí Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, mo bọ́ lóye mo pè ọ́ lórúkọ ni o. Ó yẹ kí ó wá ronú pé ìran Yorùbá tí wọn ò fẹ́ ẹ jẹ́ àṣẹ kó dáa yàtọ̀ sí gbogbo tàwọn èèyàn ẹ̀yà yòókù, káwọn èèyàn ó gbádùn káyé rọ àwọn èèyàn lọ́rùn, ká sì fi tí wọ́n ṣe ìròyìn pé láyé ìgbà tí Yorùbá ṣèjọba orílẹ̀-èdè nǹkan rọrùn, ṣe bẹ́ẹ̀ èèyàn Yar'Adua ó ṣèjọba kódò lóògbé lónìí, àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ títí láì pé àti ìrí èèyàn tó lè dàbí Yar'Adua nínú àwọn tí ó ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà dáwọ́kò tá a wà yìí. bẹ́ẹ̀ nítorí pé ń sòótọ́ ọ̀rọ̀ òun ni ò jẹ́ mi ògùn, torí wọ́n ní olóòótọ́ kan kì í lẹ́ní, ìran Yorùbá ló pòwe bẹ́ẹ̀, Ọlọ́run ó ṣàánú wa. Ẹ jẹ́ àkànṣe wọn ní ẹ̀ka ìpolówó ọjà wa náà. Iléeṣẹ́ tó ń ṣe nàpa àwọn náà wọ́n ṣe agbátẹrù ètò yìí. Ìgbà táwa bá dé padà á máa tẹ̀wájú níbi tí a bá ètò dé, kó tó di pé a fi ọ̀rọ̀ àwọn alága Kansu àti ọmọ ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Òkè Ọ̀yà lọ́hùn-ún tó jẹ́ pé wọ́n gbámú pẹ̀lú pé ó jẹ́ ọ̀kan lára wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ajínipa, àwọn báńdíìtì tó ń fojoojúmọ́ ṣòro ńlẹ̀ yìí. Kódà olórí ìlú gan bẹ́ẹ̀ lára àwọn tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ nípa àwọn ohun ṣerú iṣẹ́ yìí. Ẹ wá rí i pé yóò ṣòro láti lè paná kínní ìgbìmọ̀ ọ̀tẹ̀nù. A rò pé bóyá àwọn kínní lágbára ju gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ, ṣùgbọ́n èmi mọ̀ pé ìròmí tó ń jó lórí omi ó ló ń lù tó ń bẹ́ ń ṣàlẹ̀ odò tí ń lù fún, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ó ṣàánú fún wa ní orílẹ̀-èdè yìí. Amójú ẹ̀rọ mi jáde iléeṣẹ́ tó ń ṣe nàpa náà mò ń bọ̀, ohun tí ì dé. Bí mo bá ti kú kò yí Ọlọ́run nípò padà. Èmi dáre mélòdì gan kọ̀ǹfàmù ẹ o, nàpa abamisọ ni ẹ máa mú eléyìí náà bọ́ọ̀lì kì í o. Ẹ ṣáà rí mo yé ń fẹ́ ẹ̀, ó ti ṣe kí ni mo gbé bọ́ọ̀dì, gbogbo mi ti máa lọ màá tún kọrin from one place to another place. Ẹ̀rù kò yí ìsìn mo lọ mẹ́rin márùn-ún kílẹ̀ tó mọ́, tó bá ti di next day ara mi á ṣe àtúnṣá bá nàpa. Bí ó bá sí wọn kò sóhun tí mo lè ṣe. Nàpa for management of power. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa pẹ̀lú eléyìí tí a fi hàn yín omi tó dàbí rẹ̀ wọ́n ní àwọn èèyàn ń gbìyànjú ń gbèrò láti ṣe ìwọ́de lọ́jọ́ tòní àti ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ June 12 àti pé bí ebi ṣe ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè bí ìṣèjọba ìṣe ń ní àwọn èèyàn lára. Àwọn agbókò iléeṣẹ́ ọlọ́pàá, àjọ SSS àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì wọ́n ti bọ́ta pé ẹni tí ó bá gbìyànjú àti bọ́ta tọwọ́ bá tẹ̀ gbére òfin yóò gbé o. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè lórí eléyìí ni pé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Ṣáwọn ọmọ Nàìjíríà àwa ní ẹ̀tọ́ sí pé ká béèrè nǹkan lọ́wọ́ ara wa mọ́ ni àbíbò? Ṣé ẹ̀tọ́ ara wa a lè bìjọba mọ́? Nǹkan tó bá ń dùn wá lọ́kàn a lè sọ̀rọ̀ mọ́. Ṣé ìjọba kàn ń pa ni ìjọba tá à ń lò ní àbí ìjọba fàmílétè ń tutọ́? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé àwọn lè dáhùn ìbéèrè wọn àbí àwọn lè dáhùn ẹ̀ dáadáa torí àwọn tí mọ ìjọba tí wọ́n ń ṣe tó jẹ́ pé èèyàn ò lè sọ̀rọ̀ pé tó nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí ni a ò fẹ́. Pápá lórí ọ̀rọ̀ epo rọ̀bì náà bákan náà ló tó di pé a máa dágbére lórí ètò. Omi tó ń dágbére rẹ̀ náà ni ti Dangote refinery tó ní wọ́n ní epo bẹntiró yóò bẹ̀rẹ̀ sí jáde láti ibẹ̀ oṣù kẹfà yìí la rò pé yóò jáde, wọ́n ti sún sí oṣù keje báyìí. Ó ní láàrin ọjọ́ kẹwàá oṣù keje sí ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù keje epo bẹntiró yóò jáde láti refinery ọ̀hún dáadáa, ṣùgbọ́n yóò wá wà
ní inú táǹkà àbí àwọn táǹkà ńlá tó ń gbépo sí òun tó ń gbépo pamọ́ sí òun yóò wà ńbẹ̀ tó bá di ọ̀sẹ̀ kẹta láàrin oṣù keje yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí tà síta yìí ò túmọ̀ sí pé káwọn retí gbépo bẹntiró yóò ṣe wálẹ̀ tó bá jẹ́ ó wálẹ̀ Ọlọ́run ó ṣàánú fún wa ìyẹn ò ṣe bẹ́ẹ̀ òpópónà márosẹ̀ tó ń fẹ́ ṣe láti ìpínlẹ̀ Èkó sí Calabar náà wọ́n ní wọ́n ti dínkù láti oní ìbejì ìyẹn ìpele mẹ́wàá wọ́n ti dínkù sí onípele mẹ́fà báyìí bẹ́ẹ̀ ni tó eléyìí láàfin wá káàdì ẹ̀ ó ní ọ̀rọ̀ àwọn tó jẹ́ bandit ọ̀hún tí ọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀ bá a bá sọ̀rọ̀ lórí ẹ̀ àdàgbà tẹ́ pé àwáwí lásán ni ṣùgbọ́n ẹ jẹ́ a gbìyànjú ká gbọ́rọ̀ látẹnu iléeṣẹ́ ọlọ́pàá ṣùgbọ́n ká tó gbọ́rọ̀ látẹnu iléeṣẹ́ ọlọ́pàá Davido tó jẹ́ gbajúgbajà olórin ó ti kéde pé inú oṣù kẹfà tá a wà yìí o lọ́dún 2024 yìí lòun ó ṣe ìgbéyàwó alárinrin pẹ̀lú Chioma ìyẹn ìyàwó rẹ̀ tó bí ìbejì láìpẹ́ yìí ẹ jẹ́ a gbọ́rọ̀ látẹnu iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ àwọn tí ọwọ́ tẹ̀ tó jẹ́ pé ọmọlẹ́gbìmọ̀ asòfin bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bandit alága Kansu tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ olórí ìlú ń bẹ àwọn ìkàn ni ó wà lára àwọn èèyàn tó ń eléyìí jẹ́ ìyàlẹ́nu fún iléeṣẹ́ ọlọ́pàá amójú ẹ̀rọ mi jẹ́ àgbọ́rọ̀ ká rí nǹkan tí ó ṣẹlẹ̀ ká gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá yìí ń sọ pẹ̀lú àwọn tọ́wọ́ wọn bá tó wà ń di ìjínigbé ìṣekúpani ẹgbésùmọ̀mí nílẹ̀ yìí ní gbogbo ìgbà pàǹgbé òkè náà mò ń bọ̀ n tí ì dé. We can say now banditry is an industry in Zamfara State. Last month, we arrested a member of the State House of Assembly in banditry here in Zamfara State. We arrested a district head we also as well arrested a former local government chairman. So you can see that involvement of this class of people in banditry is making the situation to become more and more complex. So in essence, I can say that all caliber of people now are involved. All manner of people are involved in this banditry. More alarming and more disturbing is the involvement of a district head in supplying drugs to the bandits. So in that respect, your presence here today. Ṣẹ́yìn náà ti fi ti ara yín gbọ́ báwọn yóò ṣòro láti jẹ́ kí gbogbo kìíní kó wálẹ̀ lórílẹ̀‐èdè yìí àwa awí títí tí àyanyanyan àsọyé pẹ̀tò ètò ààbò orílẹ̀‐èdè yìí mẹ́hẹ̀ lábẹ́ ìṣèjọba yìí kan náà ní o tàbí Ọlọ́run ó ṣàánú fún wa lórí ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ ibi táàgé ìpele tí mo fún tọjọ́ tò nínú ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà làwọn ìta ti gbé ń dábí ẹ̀dùn rọ̀ bí òwe tó bá tún di ní ọ̀la á pàdé lórí àkọ́tún ètò yìí ẹ wò ó wọ́n ní òjòjò ń ṣògùn ara ògùn òle orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí yìí ṣé Nàìjíríà wà nínú ìlera ni àbójòjò ń ṣe Nàìjíríà àtẹ̀mí àtẹ̀yìn àmọ̀kọ́lọ́hún ó kó wa yọ nínú ilé ìta abára wa yìí àwọn tó sì wà ń bẹ̀ náà kọ́lọ́hún bá yí wọn lọ́kàn padà kó fọwọ́ tọ́ wọn lọ́kàn kó wọ́n rí tara àdúrò kó mọ́ rí tara wọn nìkan rò gẹ́gẹ́ bí wọ́n ṣe fi wá sínú ìyà nínú làálàá nínú làásìgbò àti nínú hílàhílò Ọlọ́run ó ṣàánú èmi àtẹ̀yìn o tó bá di lọ́la á pàdé lórí àkọ́tún ètò yìí Ọpẹ́yẹmí Oyinwọlá náà ló ń dágbére lórí ètò pé káfíńrí pàdé tó bá di ọ̀la ire o ire lójú owó rí ó dàbọ̀.